Mo kí wa o, ọlọ́run elédùmarè kò ní para lẹ́yìn wa. Orúkọ ti tèmi ni Prince ọlọ́gbẹ́ ńlá Adéwálé Táíwò aka ọmọ Gíẹ̀sì tí mo jẹ́ aláṣẹ àti olùdarí ọmọ Gíẹ̀sì TV. Mo máa ń sọ kinní kan pé mo fi àṣírí lẹ̀ kò ní kí n má gba èyí tí màá bá gbà tí màá bá èèyàn ṣe. Kò sẹ́ni tó pé tán o, ọlọ́run ọba nìkan ni ọba tó pé tán. Bẹ́ẹ̀ ni mo máa ń sọ kinní kan, ẹni tí ó bá ní ìbéèrè lórí àwọn àṣírí tá à ń fi sílẹ̀, ẹ má pè wá lórí aago. Ẹlòmíì máa ń pè láago kan òru, kí ló dé? Ẹlòmíì máa ń pè láago mẹ́ta, kí ló dé? Ẹ dákun o, ẹ máa mẹ́sẹ̀gì wa ní WhatsApp ní tẹ́ bá mẹ́sẹ̀gì tẹ́ béèrè béèrè tí a bá ti reply yín, ìyẹn ò sọ pé àní dá yín lóhùn, ìyẹn ò láàní dá yín lóhùn o. So ẹ dákun, ẹ máa mẹ́sẹ̀gì wa ní WhatsApp ni, ẹ fọwọ́dù àṣírí yẹn, ẹ fọwọ́dù ẹ̀ sí wa, ẹ wá béèrè béèrè tẹ́ fẹ́ béèrè ní abẹ́. Ẹ mọ̀ wáyé pé àwọn àṣírí kan wà tí mo ní pé kò ní ìbéèrè nínú, tó yẹ pé ibi tí mo ti gbà wọn fàyè dáhùn ìbéèrè pé ká fi sílẹ̀. So tẹ́ bá béèrè béèrè lórí ẹ̀mí ní dáhùn, mo máa ń sọ kì í ṣe ti jọra yín lójú, kì í ṣe ti gbéraga. Sẹ̀mọ̀ kálukú ló ní kíní titi ẹ̀. Àṣírí tá à ń dẹ̀ fi sílẹ̀ yìí, ṣé gbogbo ẹ̀ séyàn lóògùn tán ni? Èèyàn lóògùn tán. Tá bá gbọ́ pé nǹkan báyìí wà níbí báyìí, à wá lọ. Ẹ̀tọ́ tó bá yẹ ká ṣe, à á ṣe láti lè jẹ́ káwa rí gbà. Torí pé láti lè fi place àwọn customer àti tiwa. So kẹ́nìkan wá ní tàdẹ̀ bóyá lómi ní dandan, àṣírí mi lè filẹ̀ o, tó padà ní ìbúránú pé kì í ṣàṣírí tí ó di tọrọ ọ̀pọ̀lọpọ̀ ni ò fẹ́ràn káṣírí máa jáde sí online. Ọ̀pọ̀lọpọ̀ ni ò nífẹ̀ẹ́ pé ilé táwa búra pé ó dá kò ní di tọrọ ń fọ́n kálé. Ṣùgbọ́n o, àwa máa ń fi àṣírí lẹ̀ ní online o, a lè ṣe báyìí, a lè ṣe báyìí, a lè ṣe báyìí, ṣùgbọ́n kò ní jáde síta. So tán dẹ̀ fún wa ní go ahead bẹ́ẹ̀ pé ó dà, kò sí wàhálà pẹ̀lú yẹn. So far tẹ́ ẹ̀ bá ti so tẹ́nìkan wá béèrè ta wá ní rárá tó wá ń bínú, ó kàn ń bínú fẹ́lẹ́ dẹ́ ẹ̀ ni o. Ọmọ Yorùbá ní gbogbo wa. Àṣírí ìfẹ́ràn tí mo fẹ́ fi sílẹ̀ yìí, àṣírí ìfẹ́ràn tó le ni o. Má fi gba ìyàwó níyàwó, má fi fẹ́ ìyàwó níyàwó, má fi gba ìyàwó níyàwó, má fi fẹ́ ìyàwó níyàwó. Tó bá fi dalé onílérú, wọ́n dalé títí ẹ náà rú, torí ní tá a bá fèrú kó jọ. Ẹni tó bá ta jẹ rò pé ó gbowó òkúta o. Kí lẹ́ bá mi wá? Ẹ bá mi wá ọ̀gà ìbílẹ̀, ọ̀gà ìbílẹ̀ lẹ́ bá mi wá. Ẹ wá ẹyẹlé akọ àti abo. Ṣé mọ̀ pé ẹyẹlé, so akọ àti abo, tẹ́ bá ti sọ fáwọn tẹ́ fẹ́ rà lọ́wọ́ wọn, wọ́n ti wọ́n bá ti wá bá yín mú méjèèjì tó jẹ́ akọ àtabo, wọ́n á bá yín mú. Tó bá ti wá bá yín mú, ẹ pa ìkíní, ẹ yọ ọkàn rẹ̀, ẹ pa kejì, ẹ yọ ọkàn rẹ̀. Ọkàn méjèèjì lẹ́wà kì í sẹ́nu ọ̀gà. Tẹ́ bá ti kì í sẹ́nu ọ̀gà, ẹ wá wá igi, ẹ gbẹ́ sóńsómú, ẹ kìbọ ọ̀gà ní ìdí, ẹ kìbọ ọ̀gà ní ìdí. Tẹ́ bá ti kìbọ ọ̀gà ní ìdí, ẹ wá lọ síbi igi oro. Bẹ́ bá ti débẹ̀, ẹ sá yànnàyànnà, ẹ wá máa gbé òjì ẹ̀ sára ọ̀gà yìí. Ẹ mọ̀ ní oríro ló ní kí lágbájá kórí ti lágbájá rò, kò gbọdọ̀ rí nǹkan míì rò mọ́, kò sí kìnìkan. Ẹ mọ̀ sọ, ẹ bá ṣe ń fi sí tó ń mú, ó gbọdọ̀ mú tá kárí gbogbo ara ọ̀gà yìí. Ẹ wá lọ sá lóòrùn tí ó gbẹ dáadáa. Tó bá ti gbẹ, tó gbẹ dáadáa, tẹ́rí kó ti gbẹ gan, a wá lọ tí ó kúnná. Tá bá ti lọ, tó bá ti kúnná dáadáa, ẹja kálá fẹ́ fi ránṣẹ́ ni, ibi táwa ẹja fi ránṣẹ́ sí, bó ṣe máa lóore. Ojú ọ̀nà, torí pé mo ṣe fún ó ti tó ọdún, mo ṣe fẹ́ nìkan tó ní obìnrin ni ọ̀gá òun, pé ó burú ju èṣù ìdílé lọ lẹ́nu iṣẹ́, ó burú ju èṣù ìdílé lọ lẹ́nu iṣẹ́. Mo ní ó burú kíni? Àbẹ̀ ó dẹ̀ mú lọ, bó ṣe ṣe rèé o, ẹnu ọ̀nà, dàsẹ́nu ọ̀nà. Tó bá ti dàsẹ́nu ọ̀nà tán, bó ṣe sọ̀rọ̀ rèé. Ó lò lẹ́ẹ̀kíní, ó rí lò ní ẹ̀mẹ́ta péré lórí lò. Ó lóun kàn rí pé tó bá fẹ́ ṣe lé lágbájá ni,
tá máa fẹ́ ṣe tọ̀hún tàmẹ̀dùn ni, tá máa fẹ́ ṣe kinní kan láwo náà tán ni ó lóun wá wò pé ọ̀gá yìí ṣe báyìí tẹ́lẹ̀. Táwọn bá tún sọ̀rọ̀ táwọn bá pọ̀ báyìí yóò tún mọ̀ ní ṣé bíìtì tó wà yẹn, ṣé ibi tí ó wà yẹn lágbájá, ṣé ibi tó wà yẹn só ṣe dáadáa, ṣé ó tẹ́ ẹ lọ́rùn, ó tẹ́ mi lọ́rùn mà nǹkan nǹkan. Ó lóun wá wò pé ọ̀gá yìí bó ṣe ó ní gbogbo àwọn yòókù náà tó wá ń sọ̀rọ̀ ẹni burúkú, òun nìkan tó mọ̀ nǹkan. Ọ̀pọ̀lọpọ̀ tó ní òṣó oògùn ń bẹ ńlẹ̀ Yorùbá o. Bó wá sì kan kò jẹ́ fún ọ kò míì pé kò ṣiṣẹ́, eléyìí tí ò jẹ́ fún ọ yẹn jẹ́ fẹ́lòmíì o. Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹ sì jẹ́ ká kíyèsí ra wa, ẹ jẹ́ ká kíyèsí ra wa. So àṣírí ò dájú púpọ̀, kò jù bá ń lọ, wàláì kò jù bẹ́ẹ̀ lọ, idán ni.